Shishame. Okome, how you for them? Remove them down. Carry your head up. Wow. So we're going to níjọba mímọ́ bá fẹ́ má lágbára ewé wọn a máa sunko ọjọ́ tí gbogbo lè sóògùn ó bá tẹ́ lọ́jọ́ ọ̀hún ewé wọn a sì tún kú kan bọ́ba mímọ́ sì fẹ́ ewé wọn lè pé pérépéré tí ò ní ṣiṣẹ́ ńjọ́ náà ráwọn onímọ̀tara ẹni nìkan wọ́n láwọn ń jà fúnlẹ̀ Yorùbá ẹ sì fẹ́ dálẹ̀ Yorùbá rú àsán onírọ́ paraku wọ́n ń jà fúnra wọn nítorí jíjẹ ni bó bá jẹ́ran Yorùbá lẹ̀ ń jà fún èwo ló fa kíkádà kó bọn láìsọmọ ológun orí ilẹ̀ káwọ́sọ sójà káwá tún lẹ báàjì Yorùbá Nation mọ́ bẹ́ẹ̀ ẹ ò lọ wọ àwọn tí ó ti gbìyànjú rẹ̀ sẹ́yìn ni ojúkú dẹ́rú ẹ̀ wò ọkùnrin òkè ọ̀hún tí ń jẹ́jọ́ lọ́wọ́ báyìí ń kọ́ lápá àlà oòrùn orílẹ̀ wa àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọn ò padà orílẹ̀-èdè wọn gbà bá a bá fẹ́ pín kì í ṣe tógúntógún tìjàtìjà èèyàn tí ó sì sí níjọba ò lè ní kórílẹ̀-èdè yìí ó pín àwọn tí wọ́n ti wà nínú olóṣèlú tó wọ̀ wọ́n ti wà lókè ganga ni wọ́n lè pín ìtanra ẹni jẹ lásán ni orílẹ̀-èdè orí social media lẹ́kàn dálẹ̀ kí lè róńgbà yín gan tẹ́ ẹ fi ní kí Yorùbá ó pín iléeṣẹ́ ńláńlá mélòó lẹ́ni tó jẹ́ Yorùbá àwọn aláàánú mélòó lẹ́ni nílẹ̀ Yorùbá ibi Yorùbá bá ti ń sọ̀gá fún Yorùbá ṣe rò pé bẹ́ẹ̀ máa ń tò ní ẹ ò ṣiṣẹ́ nípa rìkísí ẹ ń ṣiṣẹ́ nípa pípín orílẹ̀-èdè Nàìjíríà ẹni tó fẹ́ pín orílẹ̀-èdè yìí kò tún gbọ́dọ̀ jó lórí ìpátá ṣe rò pé ká máa jánu kiri bí ejò la fi ń pín ẹ ti ẹ̀sẹ̀ èròǹgbà yín tẹ́ ẹ fi fẹ́ pín orílẹ̀-èdè ọ̀hún èmi ti ẹ̀fẹ́ mọ̀ irọ́ ń parọ́ fúnrọ́ èké ń parọ́ fèké ohun tẹ́ ẹ bá ní lọ́kàn ni ẹ mọ̀jà gbọ́ ẹ yé fi Yorùbá Nation parọ́ fún wa àjọ nílẹ̀ Yorùbá yìí ni ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe ni ẹ sọ bó bá jẹ́ bọ́lẹ̀ fẹ́ fi gbé lárugẹ òní débẹ̀ ẹ ráwọn tí wọ́n gbanú sẹkítírìàtì Ọ̀yọ́ lọ wọn ò mọ̀ pé àwọn ọmọ ogun ti dúró tìkanra àti gbogbo jàǹkáríwọ̀ tí wọ́n so mọ́ra tí wọ́n pè lóògùn ọ̀hún gbogbo wọn padà tẹ̀ ń gbẹ̀yìn oògùn yín kọ̀ kò ṣiṣẹ́ ẹ padà lulẹ̀ iye ọdún tẹ́ ẹ bá lò ní kéré máa ń jẹ́ ó ṣeéṣe kẹ́ ẹ wí fọ́mọ àwọn tí wọ́n dẹ́rù ẹ̀wò tẹ́mi wọ́n ti bọ́ síbẹ̀ ńkọ́ ó tún súnmọ́ kí wọ́n má rí ọ̀nà Olúwa ọba èèyàn ò ní gbógun tó lórí ìlú kólúwa rẹ̀ ó má tẹ̀ ń gbẹ̀yìn èmi fẹ́ kẹ́ ẹ bọ́ta wípé ó mọ̀ wọ́n rí ká wá ṣàlàyé fúnra wa wípé ṣáájú àkókò yìí èyí tẹ́yin gan ń ṣe nígbà kan sí òjọra wọn mọ́ tiwọn ni mo ti ẹ̀ jẹ́rìí ẹ ò gbọ́dọ̀ dánrú ẹ̀ wò ó kọ́ mi ò yípadà akéwì tí o mọ rí ìpè ńlẹ̀ mi jẹ́ ìyá rí sí ń ta ráìsì ó ń tẹran ó tún tòróró ẹran ọlọ́ràá gan tún wà níbẹ̀